lẹ́tà sí gbogbo àwọn tó ń bọ̀ ní yàrá àṣẹ̀ṣe. Ọmọ onílé tí ń darí bọ̀ nílé bàbá rẹ̀, ọmọ eléégún tí ń tàjú bọ̀, ọmọ olóòṣà tí ń tàjú bọ̀, ọmọ onírúnmọlẹ̀ tó ń tàjú bọ̀. Mo ní àmọ̀ràn púpọ̀ sí yín o. Àmọ́ mi sí gbogbo yín ni pé ẹ wo lẹ̀ o. Ẹ jẹ́ ń kọ́ lórin. Tá bá ń ṣeré fálọ́tẹ́rẹ́ bá wọra. A máa ní ọmọ onílẹ̀ wo lẹ̀ wo káwo ẹ wo lẹ̀ wo. Ọmọ onílẹ̀ wo lẹ̀ wo káwo ẹ wo lẹ̀ wo. Ọmọ onílẹ̀ rìn lẹ̀ wo káwo ẹ rìn lẹ̀ wo. Ọmọ onílẹ̀ rìn lẹ̀ wo káwo ẹ rìn lẹ̀ wo. Ọmọ onílẹ̀ ẹ wo lẹ̀ wo káwo ẹ wo lẹ̀ wo. Ọmọ onílẹ̀ ẹ rìn lẹ̀ wo káwo ẹ rìn lẹ̀ wo. Bó o bá gbọ́n bí ifá, bó o bá mọ̀ràn bí ọ̀pẹ̀lẹ̀, gbá a mọ̀ràn ní ìpadàbọ̀ rẹ yìí kó má bàa ṣíléwọ̀, kó má ṣọ̀dẹ̀dẹ̀ bọ́ sí, kó má bàa jẹ̀bi. Wo àwọn àgbà kan ń bẹ ń di ìṣẹ̀ṣe tí wọ́n ń bọ̀ yìí, followers ni wọ́n o. Àwọn àgbà kan ń bẹ ń di ìṣẹ̀ṣe tí wọ́n ń padà bọ̀ yìí, worshipper ni wọ́n o. Kí ló ń follow, kí ló ń worship. Torí àwọn àgbà kan ń bẹ ní di ìṣẹ̀ṣe tí wọ́n ń bọ̀ yìí, ebi ń pa àwọn elébi ni wọ́n o. Ìwọ ló máa follow o, ìwọ ló máa worship ẹ o. Ní tí wọ́n bá fẹ́ ló fẹ́ bá ẹ fẹ́. Tó bá ti tẹ̀lé orí àgbà tó ń bá ẹ fẹ́ ohun tí wọ́n ń fẹ́ o ti ṣubú, ikú lè pa ẹ́ lójijì o. Torí àgbà tó ń tẹ̀lé ẹ pé nǹkan tí wọ́n fẹ́ yẹn, òun ṣe ohun tó tọ́ nílé. Ṣùgbọ́n mọ̀ pé tó ń bá sòdodo fún wọ́wọ́ ò ní gbọ́, ó dẹ̀ fẹ́ gbowó ọwọ́ rẹ, yóò purọ́ fún ẹ o. Yóò máa tẹ̀lé ẹ gbọ̀ngbọ̀n. Yóò máa tẹ̀lé ẹ gbọ̀ngbọ̀n. Torí pé ẹnìkan ń tẹ̀lé ẹ, má pè lágbàáre o. Torí pé ẹnìkan ń fọ́lù ẹ, má pè lágbàáre o. Torí pé nǹkan tó fẹ́ lẹ́nìkan ń bá ẹ fẹ́, má pè lágbàáre o. Ìwọ ló ń sọ fágbà kan pé ó yẹ kẹ́ lọ dáfá ẹ lọ dáfá. Ó lẹ̀ lọ ń dáfá òun. ń padà dé sọ pé nǹkan báyìí lẹ́bọ̀ òun kówó fún, má tẹ̀lé o. Má pè lágbàáre. Ṣé wọ́n ló yẹ kó ṣe ẹ̀ sọ fún pé ó yẹ kó dáfá ni? Ṣé òun ò mà kókò tán ní dáfá ni? Ṣé òun ló ṣe ẹ̀ sọ pé ó yẹ kó ṣètùtù ni? Ṣé òun ò mà kókò tí wọ́n ń ṣètùtù ni? Ṣé òun ló yẹ kó sọ pé ó yẹ kó ṣòro ni? Ṣé òun ò mà kókò tí wọ́n ń ṣòro ni? Ṣé òun ló ṣe ẹ̀yẹ kó sọ pé ó yẹ kó bọ́rí ni? Ṣé òun ò mà kókò tó ń bọ́rí ni? Ó yẹ kó lè sọ fún ẹ pé òótọ́ ni o. Òótọ́ ni ó yẹ ká ti bọ́rí yẹn lóòótọ́, ṣùgbọ́n ìdí báyìí ló dá orí bíbọ yẹn dúró. Wọ́n náà wá gbé ìdí ẹ̀ yẹn yẹ̀ wò. Tẹ bá rí kọ́tẹ́ lè ṣe sí ìdí yẹn, ẹ kọ́kọ́ ṣe kẹ́ tó múra láti bọ orí. Kẹ́ tó múra láti bọ orí. Ẹ̀yin ọmọ kóòtù òjíire tẹ̀ ń padà bọ̀ nílé, ẹ sì mẹ́dọ̀ o, ẹ ní jẹ̀bi o. Àwọn nǹkan kan wà tó ṣe é pa gèrè mú, àwọn nǹkan kan ń bẹ tó léwu púpọ̀ nínú. Mo wá gbà yín lámọ̀ràn, ẹ gbà kìlọ̀ lẹ́nu fáá. Tẹ́ ẹ bá kó nǹkan jọ tẹ́ ẹ fẹ́ ṣe, ẹ kọ́kọ́ dáfá sí i kó tó di ṣíṣe. Ẹ má kàn ronú pé a fẹ́ ṣe nǹkan báyìí kẹ̀dẹ̀ máa ṣe, a fẹ́ ṣe nǹkan báyìí kẹ̀dẹ̀ máa ṣe. Ẹ máa gbàmọ̀ràn lọ́wọ́ ìwọ Ifá, nǹkan báyìí tá a fẹ́ ṣe ṣé a lè ṣe é? Ó ní ẹ lè ṣe. Ifá ò ní ṣì yín lọ́nà, ẹ lọ ṣe. Ifá ní ẹ lè ṣe, ẹ má ṣe é. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ń bẹ tẹ́ ẹ ti ń ṣe tí màá wúre là ń wò pé Ifá ò lè jẹ́ sọ fún yín pé kẹ́ ẹ ṣe láéláé. Ọ̀pọ̀lọpọ̀ ìrìn ń bẹ tẹ́ ẹ ti ń rìn tí màá wúre là mọ̀ pé Ifá ò lè jẹ́ pàṣẹ pé kẹ́ ẹ lọ rìn. Nígbà tí mo mọ ìdí tí Ifá fi gbé ń bá gòlè, tí mo mọ ìdí tí Ifá fi ní kò lè ṣeé ṣe, tí mo dẹ̀ mọ ohun tó yẹ ká ṣe kó tó di ṣíṣe, tí yóò bá tiẹ̀ wáyé, mo mọ ibi tẹ́ ẹ gbọ́dọ̀ rìn sí, ọjà tẹ́ ẹ gbọ́dọ̀ ná kẹ́ ẹ tó lè ṣe é. Ẹ wọlé o, ọ̀tá ò ní yọ̀ yẹn má tó wá sọ ṣẹ̀ṣẹ̀ lẹ́nu o. Ọmọ tó padà sí ṣẹ̀ṣẹ̀ tó bá ṣẹ́kú, ẹbí rẹ̀ á bu, wá ní kí ló lọ mú bọ̀. Èèyàn tó padà dé sí ṣẹ̀ṣẹ̀ tí nǹkan rẹ̀ ò bá lọ déédé mọ́, ẹbí rẹ̀ á bu, wá ní kí ló gbàbọ̀ di ṣẹ̀ṣẹ̀. Orúkọ ò ní rò mí, oníjoyè amúfáhun ní ìwọ wò mí, tẹbí tará mi ní fáńtará mi hùn, tẹbí tará mi ló fẹ́ jó ní fá látara mi. Sọ̀rọ̀ ẹnu mi ni ò tó pè wọ́n mọ́ra ni.
àbí ìgbésí ayé mi ni òwò wọn àbí àṣeyọrí mi ni wọn ò ní wọn ò rí ni. Nígbà tí wọ́n bá padà sí ṣẹ̀ṣe tó bá jẹ́ aláṣeyọrí, ìgbé ayé rẹ bá rọrùn, ilé rẹ bá tutù, tó gun ọjà ẹbí rẹ ó fẹ́ béèrè pé báwo ló ṣe rìn, àwọn náà ó tò lẹ́yìn rẹ. Wọ́n ó tò lẹ́yìn rẹ. Ọmọ ìyá mi jọ̀wọ́, ọmọ ìyá mi gbàmọ̀ràn, ọmọ ìyá mi má gbọ́n ọgbọ́n àgbọ́njú, ẹ béèrè ọ̀nà kẹ́ ẹ tó rìn, ẹ béèrè ọ̀nà kẹ́ ẹ tó rìn. Kí ló wọlé alára kẹ́ ẹ tó fẹ́ mọ́lé alára dúró padà? Kí ló wọlé ajérò kẹ́ ẹ tó sọ pé ẹ fẹ́ túnlé ajérò ṣe? Kí ló wọlé ọwọ́rọ̀ngún àga kẹ́ ẹ tó pinnu àti túnlé ọwọ́rọ̀ngún àga ṣe? Ẹ kọ́ mọ ohun tó wọlé kẹ́ ẹ ṣàtúnṣe kí ilé tẹ́ ẹ fẹ́ kọ́ má bàa tún wò. Ẹ kọ́ wo mọ ohun tó da lérú kẹ́ ẹ ṣàtúnṣe kí ilé tẹ́ ẹ fẹ́ gbé dúró kó má tún wá tọwọ́ yín dàrú. Gbogbo ẹ tó bá ti ń jẹ́ èèwọ̀ ẹ má bá rin, gbogbo ẹ tó bá ti ń ṣe ohun tí ò sunwọ̀n ẹ má tẹ̀lé ẹ̀. Ẹ má torí pé ẹ̀ ń wówó kẹ́ ẹ bà yé ara yín jẹ́. Ẹ má torí pé ẹ̀ ń wówó kẹ́ ẹ bà lé ara yín jẹ́. Ẹ má fẹ̀mí ara yín tàfàlà. Omi inú ń kọ mí, ẹ̀rù ń bà mí, àyà mi ń já. Fẹ̀yìn tẹ́ ń padà bọ̀ ń yàrá àṣẹ̀ṣe pé bó o lọ̀la ó ṣe rí. Ṣé ẹ̀ ní sọ̀ṣẹ̀ṣe lẹ́nu? Torí tí mo ti ń pinnu àti tún orúkọ yìí ṣe o, mo ti ń pinnu àti mórúkọ mi jẹ́ o, mo ti ń pinnu torí pé tó ẹ bá tiẹ̀ bàjẹ́ ká mọ̀ pé tí ilé yín lẹ bàjẹ́ kì í ṣe tọwọ́ àwúre la o. Kọ́ má bàa forúkọ kan náà pè wá papọ̀ o. Ẹ dákun ẹ jọ̀ọ́, bí mo ṣe ń wo tẹ́ ń gbé bọ̀ yí àyà mi ń já, ẹ̀rù ń bà mí, ọ̀la àṣẹ̀ṣe ń bà mí lẹ́rù. Ẹ fẹ́ lé àwọn èèyàn, oore lẹ́ni ẹ fẹ́ wá ṣe, oore ìfẹ́ dìbàjẹ́, oore ìfẹ́ dìbì. Ẹ má jẹ́ oore ó dìbì mọ́ yín lọ́wọ́ yín tẹ́ ń bọ̀ ń di ìṣẹ̀ṣe lọ́wọ́lọ́wọ́. Ẹ má gbọ̀nà ẹ̀bùrú wọ̀ di ìṣẹ̀ṣe. Ẹ wo gbogbo ibi ni rọ́mọ. Ìyẹn lè purọ́ ní mọ́ṣáláṣí kò ségun tí ó bí wọn. Ìyẹn lè purọ́ ní ṣọ́ọ̀ṣì kò sí òòṣà tí ó béèrè. Bí wọ́n bá purọ́ ní di ìṣẹ̀ṣe irúnmọlẹ̀ tí ó béèrè pọ̀. Bí wọ́n bá ṣèké ní ìṣẹ̀ṣe òòṣà tí ó yọ̀dà pọ̀ ńbẹ̀. Bí wọ́n bá hùwà kó ní ìṣẹ̀ṣe tí ó bí ẹlẹ́rìí pọ̀ ńbẹ̀. Tó bá rí pé ó ń tẹ̀lé ọkọ̀ tó ti pẹ́ ìbúra ọ̀jẹ̀ nǹkan kan. Àwẹ̀ ọmọdé má burúkú, ọmọdé burúkú bojú wẹ̀yìn. Kí ló ń wẹ̀yìn fún? Olúwéré ò tẹ̀lé ẹ̀. Òòjọ́ kọ́ lolúwéré ń pa ni. Ajàníjọ́ olóhùn gbàgbé légún lé. Ajàníjọ́ olóhùn gbàgbé ní ìṣẹ̀ṣe ẹni. Ajàníjọ́ tó olóhùn gbàgbé nínú mọ̀lẹ́ tá a jókòó tì. Dákun ọmọ ènìyàn, ìwọ ọmọ ènìyàn, ọmọ Yorùbá, ọmọ kóòtù òjíire, gbìyànjú o, ṣe àtúnṣe. Ọmọ irúnmọlẹ̀, ọmọ igbámọlẹ̀, ọmọ ọ̀kànlénírínwó mọlẹ̀, ọmọ ọ̀tàlélúgba mọlẹ̀. Tí wọ́n ò bá jọmọ irúnmọlẹ̀ wàá jọmọ gbámọlẹ̀. Bí wọ́n ò bá jọmọ gbámọlẹ̀ wàá jọmọ ọ̀kànlénírínwó mọlẹ̀. Tó bá jọmọ ọ̀kànlénírínwó mọlẹ̀ dọ́dọ́gbọ̀n wàá jọmọ ọ̀tàlélúgba mọlẹ̀. Gbìyànjú kó o gbà kìlọ̀ lákòókò ìnájà. Má jẹ́ ó bàjẹ́ tán kó o tó ṣàtúnṣe. Bó o bá ń padà bọ̀ nílé àwùrẹ́ la ò ní dandan kẹ́ ẹ wá tẹ̀lé òun. Gbogbo ayé ò lè tẹ̀lé mi. Gbogbo ayé ò lè jẹ́ tèmi nìkan. Kò pọ́síbù. Tí gbogbo ayé bá wá dáfá lọ́wọ́ mi, mi ò ní pẹ́ kú. Ifá mélòó ni máa dá, mi ò ní lè sùn, mi ò ní lè ṣíwọ́ jẹun, ẹ̀mí mi ò lè gun. So mi ò wáyé máyà, mi ò kékeré gbogbo ayé ó jẹ́ tèmi. Àmọ́ gbogbo ẹni tó bá fẹ́ tẹ̀lé, báyìí mọ̀ pàdé lọ́wọ́ rẹ̀ kó o tó tẹ̀lé. Báyìí mọ̀ pàdé lọ́wọ́ rẹ̀ n tó gbé dání rí pé ohun tó jódodo ni. Yálé olódodo, má yálé àwọn àṣèkéṣẹ̀rà, má yálé àwọn followers tó yẹ pé n tó fẹ́ gbà lọ́wọ́ rẹ lótorí rẹ̀ ń tẹ̀lé ẹ̀, n tó fẹ́ gbà lọ́wọ́ rẹ lótorí ẹ̀ ń bọ̀wọ̀ fún ẹ. Tó bá hùwà bàjẹ́ kò ní correct ẹ torí pé ó ṣàtẹ̀ ń jẹun ní abẹ́ rẹ, òun pè ó ń dáhùn torí pé ó fẹ́ gbowó lọ́wọ́ rẹ ni. Ọwọ́ ipò ló máa ráyé ń bá ní ńlá, ó máa ráyé kì í bá ní ńlá tẹ̀jẹ̀. Tó bá ti burú tán, ọdẹ máa pọ̀n lẹ́yìn igi ní o, onígbà máa kó gbá ẹ̀ ní o. Tó bá ti bàjẹ́ ti ẹnìkan ni ó dà o. Tó bá ti bàjẹ́ tán ti ẹnìkan ni ó dà. Ìyàrá àṣẹ̀ṣe tó ń padà bọ̀, ìyàrá agbára ni. Òtítọ́ nìkan náà fi ń nájà ń bẹ̀. Olódodo ló lè yege ń bẹ̀ o. Àṣebàjẹ́ ò lè tẹ̀bẹ̀ pẹ́pẹ́. Àṣebàjẹ́ ò ní pẹ́ wọná. Àṣebàjẹ́ ò ní pẹ́ wọkó. Ayé àṣebàjẹ́ kì í pẹ́ bàjẹ́. Ọmọ káàárọ̀ oòjíire, ẹrù ìpadàbọ̀ wálé yìí ń bà mí o. Ẹ̀yin ilẹ̀ tí ń mọ àgbélẹ̀rọ Ọfá. Nítorí baba ńlá yín ṣe ilẹ̀ fẹ́ dàrú torí pé ọ̀làjú dé. Tọ́làjú bá dé, ẹ farabalẹ̀, ẹ gbé yẹ̀wò tẹ́ bá ń gbọ́ nǹkan ọ̀làjú nínú ohun Ifá. Ẹ jẹ́ kó yé yín pé bẹ́ẹ̀ ni wọ́n ti ń lò kọ́làjú tó gbé tiẹ̀ dénú. Nítorí pé ìwọ ò súnmọ́ Fá lánàá,
ìdí ẹ̀sìn àjòjì ni wọ́n ti ń bọ̀ ló jẹ́ pé ọ̀dọ̀ àjòjì ni wọ́n ti ń gbọ́ ló ti ń gbọ́ nígbà tó dédìí fa àdàbí àjòjì lójú rẹ̀ bẹ́ẹ̀ nínú yàrá àwọn baba ńlá rẹ̀ làjòjì ti yọ kó tó mú lọ nínú yàrá àwọn baba ńlá rẹ̀ làjòjì ti yọ kó tó mú lọ kò sí ti ń jẹ́ ìmọ̀le ní yàrá ìsìláàmù lọ sílẹ̀ lárúbáwá lọ bèbè kí ní jẹ́ mọ̀le awálá ni mọ̀le èdè wa ni awálá ni mọ̀le awálá ni bàbá ìmàlẹ́ abẹ̀rùgẹ̀ ẹ̀jẹ̀ lọ́rùn awálá ní gbogbo nǹkan wọ̀nyí lọ́dọ̀ wa kò ń ṣẹ̀sìn ìsìláàmù ó kò jẹ́ pé nǹkan tó yé ni pé bàbá ìmàlẹ́ òun ló lọ mú ẹ̀sìn ìsìláàmù wá ní tó fi so papọ̀ mọ́dọ̀ wọn nìyẹn o torúkọ yẹn fi wọ ọ̀dọ̀ wọn lọ bàbá ìmàlẹ́ ni ọmọ Yorùbá tó gbẹ̀sìn ìsìláàmù wá sí orí ìrun títí wa ó gbàsìn ìsìláàmù wọn ni àwa ò mọ ìsìláàmù yẹn ó lọ lẹ́nu bàbá wa láti pè ẹ̀sìn yẹn lọ lẹ́nu wọn láti pè lọ́jí pé ní ọmọ tó ń lọ àwọn ẹlẹ́sìn ìmọ̀lẹ́mà nìyẹn àwọn ẹlẹ́sìn ìmọ̀lẹ́mà nìyẹn ẹlẹ́sìn ìmàlẹ́mà nìyẹn ẹlẹ́sìn bàbá ìmàlẹ́nu ẹlẹ́sìn bàbá ìmàlẹ́nu bàbá ìmàlẹ́ òun bí ìmàlẹ́ lọ́mọ ìmàlẹ́ ò kì í ṣe ẹ̀sìn òun bí ìmàlẹ́ lọ́mọ ìmàlẹ́ ò kì í ṣe ẹ̀sìn ló ṣe bá a púpọ̀ nínú ohun ẹnu fá wípé adéwà fún bàbá ìmàlẹ́ abẹ́ ògẹ̀ ẹ̀jẹ̀ lọ́rùn dákun dábọ̀ fi èdénú má torí pé ẹni ẹ̀sìn kan tí wàá ń jẹ́ ẹ̀sìn ìmàlẹ́ kó wá sọ pé ifá ò lè wí bẹ́ẹ̀ kò sí ẹ̀yà kan tí ifá ò lè sọ̀rọ̀ bá tó bá jẹ́ pé olódùmarè lọ́ba tí ń jẹ́fá tó sì fún wa ní ikin ifá tó jẹ́ pé àkóso ayé ló gbélé Ọ̀rúnmìlà lọ́wọ́ kì í ṣàkóso ilẹ̀ Yorùbá tí ò bá Ọ̀rúnmìlà pín ilẹ̀ tẹ́ pé àwọn èèyàn ló ń pín ayé tí olódùmarè ò bá Ọ̀rúnmìlà pín tó yẹ pé Ọ̀rúnmìlà fà rẹ̀ pín ó yẹ kó mọ̀ pé kò sí ìran náà láyé tọ́mìlà ò lè sọ̀rọ̀ bá kò sí èdè tọ́mìlà ò lè fi fọhùn èyí tó bá ń bẹ̀ ìwọ ni kó o tún ṣe ibi tó bá gbé bá èdè tún ṣe jà fún gbèjà ẹ̀ jẹ́ kí gbogbo ayé mọ̀ pé ohun tó bá ti bá lẹ́nu fa ti fa ni aṣọ tó bá bá lára eégún te eégún ni ohun ọmọ oníṣẹ̀ṣe tó padà wálé tó wá ń bá ṣẹ̀ṣe rẹ̀ jà pé aṣọ yìí òun ṣe tegún aṣọ mùsùlùmí ní báwo ló ṣe dọ́rùn eégún ìmọ̀ rẹ̀ kúrú ó ti di ọ̀tá tó wá tún ṣe ó má gbàgbé pé mùsùlùmí ti ní àkọọ́lẹ̀ lọ́jọ́ tó pẹ́ kìrìsìtẹ́nì ti ní àkọọ́lẹ̀ lọ́jọ́ tó pẹ́ àkọọ́lẹ̀ táwọn baba ńlá rẹ̀ ò sí àkọsórí ló wà tábà tí wàá ń jẹ́ kí àtakò wà fún ohunkóhun tó ti orí wá gbogbo ayé ni ó máa bá ẹ pè ní àròsọ tí gbogbo ayé bá ti bá ẹ pè ní àròsọ ó ti tàbùkù tó gbé dání o ó sàn kó o tún ṣe kó má tọwọ́ rẹ̀ bàjẹ́ èyí tó bá ti ẹ̀ ń rú ẹ lójú gan tó rò pé ó ń rú ẹ lójú báwo tún ṣe kó o dẹ̀ máa wádìí ẹ̀ wọ́n ìmọ̀ tó yẹ kó o nípa ẹ̀ má sáré wò pé kí ní ìpẹ́ ìgbóni báyìí kò bẹ̀ sí sọ kọ́tọ̀kọ́tọ̀ nípa ẹ̀ wò ó èdè kò lè jẹ́ èdè àtijọ́ kẹ́nìkan ti máa lo èdè yẹn léni o èdè lè jẹ́ èdè àtijọ́ kẹ́nìkan ti máa lo èdè yẹn léni adíbá fún pé ní ìgbà àtijọ́ ilé ìwé àwọn tó ń kà standard ni wọ́n ń kà ní ìgbà tí ìgbà kan dé àwọn tó dáná sí ilé tó pé ìwé tó dá ilé ìwé àdáni ilẹ̀ standard náà ń pè é bí ìgbà àtijọ́ ṣe wà làwọn ṣe ilé ìwé tiwọn tó pè ní standard 1 standard 2 standard 3 tẹ́nì kan bá sọ pé pàtó ń ka ìwé òun ka standard 1 standard 2 ló ń kà máa sọ pé irọ́ ló pa ìgbà wo ni standard ti kúrò lẹ̀ ìgbà wo ló ń ka tiẹ̀ ṣe ni kó o lọ bá kó o béèrè báwo ni tiẹ̀ ṣe jẹ́ ló ṣe wádìí má gbókèrè máa sọ kọ́tọ̀kọ́tọ̀ ọ̀rọ̀ tó bá ti kọ́kọ́ bàjẹ́ tó ṣẹ̀ṣẹ̀ wá rílẹ̀ nǹkan tó sọ tí mọ́lẹ̀ wá tàn ẹnu wo lọ́ọ́ fi tún ṣe. A máa ń wá ọ̀rẹ́ kún ọ̀rẹ́ ni a kì í wá ọ̀tá kún ọ̀tá. A máa ń wá ọ̀rẹ́ kún ọ̀rẹ́ ni a kì í wá ọ̀tá kún ọ̀tá. Tó ti gbọ́ mi dáadáa gbogbo nǹkan ló ní àsìkò títì rẹ̀. Ìwọ ló ń padà bọ̀ àwọn kan lọ dilé mú. Òkè kọ́fà kó o tó fi lélẹ̀. Nígbà tó o bá padà dé sílé wàá kọ́kọ́ kọ́fà yẹn ni. Nígbà tó o bá kọ wàá lè mọ ohun tí ò ń ṣe. Ìyẹn kan. Lẹ́ẹ̀kejì ẹ ti ń tẹnu bọ́lẹ̀ jù bí padà bọ́ tẹ́ ń padà bọ̀ àwọn ọlọ́sùn lẹ fi ń ta yín olóòṣà lẹ fi ń ta yín kò rí bẹ́ẹ̀ ṣe pé tí mo sọ fún yín nípa àwọn àgbà tẹ́ ń tẹ̀lé nù àwọn àgbà ìyà lẹ́ ń tẹ̀lé àgbà ìyà tí ò lè kọ̀rẹ́tì ọmọ rẹ̀ torí tó fẹ́ jẹ lọ́wọ́ ọmọ rẹ̀ àgbà ìyà tí ò lè bọ́mọ ẹ̀sọ́ dúdú ọ̀rọ̀ torí tó fẹ́ gbà lọ́wọ́ ọmọ rẹ̀ irú wọn ò ń ṣàgbà
àgbàjákujàku ni wọ́n. Jẹ́ kí n fi olóòṣà hàn ẹ́, jẹ́ kí n fi olóòṣà hàn ẹ́. Èèyàn lè dóṣù òòṣà lénìí kó dẹ̀ dolóòṣà lọ́la. Ṣùgbọ́n ẹlòmíì gan lè di olórìṣà láì tí ì dóṣù òrìṣà. Tó ṣà bá ń rò tó dẹ̀ ló tó fẹ́ fi ṣòrìṣà, wọ́n ó lọ bí lu agbo. Tó bá bí lu agbo, á bẹ̀ sí ní ṣiṣẹ́ òrìṣà títí tí ó fi wá ní owó tí ó fi ṣe ìdóṣù òrìṣà. Ìyẹn òun ṣe pé ó fẹ́ jẹ́ babaláwo. Wo iṣẹ́ malẹ̀, kò sí nǹkan tó fẹ́ kọjú pé kó lọ gba malẹ̀ lọ kó dẹ̀ kọ́ òbí kó mọ̀ ọ́ ṣe. Tí malẹ̀ bá wá ń dáhùn tó fẹ́ máa ní malẹ̀, wá ṣẹ̀ṣẹ̀ lọ kọ́ṣẹ́ báwo la ṣe ń ní malẹ̀ fún yàn. Àwọn tó ń ní malẹ̀ ni wọ́n wà kọ́ ẹ pé báyìí la ṣe ń ní malẹ̀. Ṣùgbọ́n ìmalẹ̀ tí wọ́n nílé ó ti lè bọ́ fún gbogbo èèyàn. Tó bá bá ìmalẹ̀ wálé rẹ̀ ó lu jìbìtì nígbà tí ó ṣe pé o kó ìkòkò jọ ó ń pè ní malẹ̀. Tí èèyàn bá jẹ́ ọlọ́ṣun tó bá ti gbà kòkò ọ̀ṣun, lọ́ṣun ẹ̀ bá jẹ́ kí n fàpẹ́ ẹ̀rọ àwọn tá à ń tẹ fáfún tó ń lọ gbódù tá à ń géṣù fáfún yìí. Mo ní àwọn tá a géṣù fáfún tẹ́ pé èṣù ẹ̀ ní gbogbo ìlú ń bọ̀. Èṣù ẹ̀ kò ṣe babaláwo ó kọ̀ tẹ́fà ni o. Èṣù ẹ̀ bó ṣe wá pè ló wá ń dáhùn. Ọlọ́run ní kéṣù ẹ̀ kó gbóná. Gbogbo aráàlú ló lọ rán èṣù ẹ̀ níṣẹ́. Tọrọ tí nǹkan tó wọ́n ẹlòmíràn sọ̀rọ̀ báyìí èṣù ẹ̀ ló máa bá wọn lọ wá. So ó wá di abọ́ rẹ̀ èṣù. Gbogbo ẹ lọ ń bọ èṣù nílé rẹ̀ kó lú jìbìtì ṣe bó òòṣà tó ní ni wọ́n wá ràn lọ́wọ́ lọ́dọ̀ ẹ̀. Kí ló dé tẹ́ ẹ̀ ń gbọ́mọ bà fọ́ṣùn? Ẹ̀yin oníṣẹ̀ṣe táwọn tó ń bọ̀ lé bá béèrè ọ̀rọ̀ lọ́wọ́ tí ò bá yé yín, ẹ sọ pé kò yé yín. Ẹ sọ pé kò yé yín. Ẹ wo ọlọ́ṣun lè pé 100 o. Oníkòkòṣun lè gbàlú kan. Olóòṣà lè gbàlú kan ní ọba ìgbà tí ò bá ti dóṣù òòṣà fún èèyàn torí kò mọ̀ pa ìdóṣù. Tí wọ́n fẹ́ máa dóṣù fún èèyàn yóò mọ̀ lọ sọ́dọ̀ ìyá òrìṣà rẹ̀. Ìyá òòṣà rẹ̀ tó mọ̀ nípa tó kọ́ṣẹ́ tó gbé kòkò fún òun náà ló tó dóṣù fẹ́ lòmíì. Tó ń bá wá fẹ́ máa dóṣù fún èèyàn yóò ṣẹ̀ṣẹ̀ máa bá ìyá òòṣà ẹ̀rìn. Yóò máa bá ìyá òòṣà ẹ̀rìn. Wọ́n jọ máa lọ òde títí tí ó fi wá kọ́ iṣẹ́ tó náà lè dóṣù fún èèyàn. Ẹ má torí kíní ilé èèyàn, ẹ má fi kíní ilé èèyàn. Ẹ má fọ̀tẹ̀ ṣe é. Ẹ jọ̀ọ́ gbogbo oníṣẹ̀ṣe mi bẹ̀yìn ni. Ẹ má fọ̀tẹ̀ dẹrù. Ẹ̀yin tẹ́ ń bọ̀ nílé ẹ má ṣọ̀tẹ̀. Ẹ̀yin tó ń bá nílé ẹ má fọ̀tẹ̀ pàdé wọn. Ẹ má lé àwọn èèyàn. Ẹ má ṣẹ̀rù bà wọ́n. Ẹ jẹ́ kọ́kọ́ wọn balẹ̀. Ẹ jẹ́ kí eléyìí ó dùn ún wọ̀. Tí n bá ṣẹ́fà fún ẹ ó lè máa bọ́ fáyà gan fara alé ẹ̀. Tó bá yàgò lè bọ́ fáyà fọ́ọ̀rẹ́ ẹ bó bá ṣe wù ẹ́. Bọ́ọ̀rẹ́ ẹ bá wa bọ́ fáyà tọ́nà ọ̀la fún. Ó lè padà afẹ́lẹ́dẹ̀ bọ́ fáyà. Ṣùgbọ́n fọ́tò bá tí ì lọ gbódù má jẹ́ kó fẹ́lẹ́dẹ̀ bọ́ ní ìkìlọ̀ tá a máa ṣe fọ́wọn èèyàn. Ìkìlọ̀ ní kẹ́ ẹ ṣe fọ́wọn tó wà ń di irun mọ́lẹ̀ ẹ má ṣẹ̀rù bà wọ́n. Olóòṣà tó dóṣù òòṣà tó gbà kòkò ṣá ẹ̀ sílé tó ń bọ́ fáwọn èèyàn tọ̀yàn ń bọ́ lọ́dọ̀ ẹ̀ ní òbàgbà tọ́wọ́n tó lọ ń bọ̀ ṣá ẹ̀ ò complain pé òòṣà ò gbé àwọn kí ni tiyín tẹ́ máa bú wọn. Àwọn tó ń bọ̀ ṣá lọ́dọ̀ ẹ̀ wọ́n tó pé òòṣà ò gbé àwọn ó tún wá kọ́ṣẹ́gun ó fògùn kan tún ṣògùn fáwọn èèyàn pẹ̀lú ẹ̀ kò ṣẹ̀ṣẹ̀ nínú eléyìí. Tó bá fẹ́ di olóòṣà lẹ́kùnrẹ́rẹ́ tó náà fẹ́ fi dí kòkò òòṣà lélẹ̀ fún yàn ni kó lọ kọ́ iṣẹ́ ìyẹn. Ṣùgbọ́n wọ́n ti fi dí kòkò ṣàlélẹ̀ fóun ó ti gbágbára tiẹ̀ ó ti gbẹyẹ ẹyẹ tiẹ̀ nìyẹn láti máa fi tún ayé ṣe. Òun lè máa bọ̀ ọ̀ṣà ẹ̀ fún 100 èèyàn tí ò tí ì lágbára àti lọ́gbà kòkò òòṣà tó dẹ̀ fẹ́ràn lọ́wọ́ òòṣà. Kò sí ẹ̀ṣẹ̀ nínú kóun bọ̀ bí n bá fìdí ẹgbẹ́ lélẹ̀ nínú ilé mi mo lè bọ́ fẹ́nikẹ́ni tó bá fẹ́ bẹ ẹgbẹ́ tẹ́gbẹ́ bá ń rò tí wọn bá fìdí ẹgbẹ́ múlẹ̀ ńlẹ̀ rẹ̀ o lè bọ́ fẹ́nikẹ́ni tí ẹgbẹ́ bá ń rò níwọ̀n bàgbà tó bá ti mọ obì tó lè dá nídìí òòṣà kó gbọ́n tí òrìṣà rẹ̀ ń bá ẹ sọ. Tó bá fẹ́ ní ìmọ̀ jù bẹ́ẹ̀ lọ wá lọ kọ́ yẹn ni láti fọ́dà mọ̀. Tó bá dẹ̀ nímọ̀ jù yẹn lọ ibi tí mọ̀ ẹ dé ló máa lò ó. Ẹ jọ̀ọ́ ẹ̀yin èèyàn tẹ́ bá fẹ́ padà sí ti ṣẹ̀ṣẹ̀ afẹ́ fẹ́ sọ kọ́kọ́ ní ìṣẹ̀ṣẹ̀ ẹ kọ́kọ́ béèrè òdodo tó rọ̀ mọ́ táwọn èèyàn ń ṣe kẹ́ ẹ tó sọ̀rọ̀ ń gbàgede. Èmi rọ̀ yín ni o àmọ̀ràn mi sí gbogbo yín lé nìyẹn o ẹ kọ́ wádìí òdodo tó rọ̀ mọ́ táwọn èèyàn gbé dání kẹ́ tó máa ṣe ṣọkọṣọkọṣọkọṣọkọṣọkọṣọkọ. Ẹ̀yin náà wò kádúrè mi máa ṣe nǹkan kí nìkan sọ pé kò bá ìṣẹ̀ṣe lọ kò sínú ìṣẹ̀ṣe ẹnu wo ló fi sọ ẹnu wo ni yálà ìyá ẹ̀ fi sọ ṣẹ́nu yálà ìyá ẹ̀ gbà á. Níjọ́ wo ló dé sí ìṣẹ̀ṣe kí ló mọ̀ nípa ìṣẹ̀ṣe tí a dúró èmi tí mo wá ń ṣe nǹkan kan èmi oníṣẹ̀ṣe bẹ́ẹ̀ kò kọ́kọ́ yé yín jẹ́ kọ́kọ́ là kọ́kọ́ yé ẹ̀ tó bá jẹ́ babaláwo tó ò lẹ́sìn ìwọ̀n bá ní mọ́ ẹ o tí tó bá jẹ́ babaláwo tó wá fẹ̀sìn kún wà á ní ìmọ̀
torí gbogbo ìgbà tó bá ń ṣe wàásù ni yálàyà ìbéèrè ó máa wá wàá máa rí kan tó máa tọ́ọ̀ṣì ẹ wàá máa rí kan tó máa challenge ẹ tó fi mọ̀ pé bẹ́ẹ̀ kan tó gbé dání yìí bóyá ó kójú òṣùwọ̀n tàbí kò kójú òṣùwọ̀n bó tó bá ní tó fẹ́ challenge ẹ̀dẹ́gbẹ́ kọkọ̀ jáwé kọkọ̀ ṣọṣẹ́ fún wọn kọ́ lọ tí wọn kọkọ̀ bọ́ níbọ̀ kọ̀ rúbọ ìmọ̀ ẹ lè má ju bó ṣe wà lọ tó lè má dínkù. bó tó bá ti jẹ́ aṣíwájú sìn ìwọ fún ara ẹ̀ gan wàá ṣe wàásù nígbà tó bá ṣe ọ̀rọ̀ ìtanijí tán tó bá délé wàá digest ọ̀rọ̀ tí wọ́n fún ara ẹ̀ sọ wàá gbé yẹ̀wò ọ̀rọ̀ tí wọ́n fún ara ẹ̀ sọ á bá wọ̀ gọ́gọ́ wí wàá tún gbà ọ̀rọ̀ tí mo sọ yìí ṣé ó jọ mọ́kàn tí mi ń ṣe yìí wàá bẹ̀ sí ní ṣàtúnṣe ìgbésí ayé ẹ̀ tó ká tó wá sọ èmi sọ fólúwa ẹ̀ nílẹ̀ káàárọ̀ oòjíire yìí tó mọ̀ ń pa ẹ̀sìn àbáláyé ju mi lọ ní kó bọ́tà tó di ẹ̀sìn mú ju èmi Awórelà lọ tí ì ṣe pé ìbọn o nìkan ni ẹ̀ bọ́tà táwa pàdé ní competition tí èmi tí mo gbé ẹ̀sìn rù tí mo gbé ẹ̀sìn wọ̀ tí mo gbé ìṣẹ̀ṣe wọ̀ bí ẹ̀wù tí mo sùn tí mi ò wo nítorí ìdàgbàsókè ẹ̀sìn tí ìwádìí ìmọ̀ jẹ mí lógún èmi wá ń ṣe nǹkan kan wèrè kan wá bọ́ta ó ní kò bá ṣẹ̀ṣẹ̀ mu ẹ mọ̀ pé yẹ kó lọ rèé bẹ́rí ẹ̀ fógun ni síbẹ̀ pé ogun tiwa kì í jẹ́jẹ́ èèyàn. so ṣe ti rí bẹ́ẹ̀ pé nǹkan tí wọn ò mọ̀ ni wọ́n ń bẹ́ sí ní tí wọn ò lè sọ ni wọ́n ń yọjú sí. so ẹ̀yin tẹ́ bá fẹ́ sọ̀rọ̀ mo fi fá bẹ̀yìn mo fi mọ̀lẹ̀ bẹ̀yìn ẹ rí di ọ̀rọ̀ o kẹ́ ẹ tó sọ o ẹ rí di ìmọ̀ kẹ́ ẹ tó lò ó ẹ rí di èébú kẹ́ ẹ tó búyàn ẹ rí pé ẹni yẹn ṣẹ̀ṣẹ̀ èébú lóòótọ́ kẹ́ ẹ tó lẹ́nu èébú sí o anybody ló lè jẹ olóòṣà o anybody ló lè bọ́fà ló lè bọ́ eégún ló lè bọ̀ṣà fún yàn nínú bàbàtà bá ti ṣe eégún fún àkọ́kọ́ wọn ò ní dóṣù wọn ò ní gbé kòkò òòṣà fún yàn láì jẹ́ pé ó ti ṣòro òrìṣà àwọn olóòṣà ló máa gbé kòkò fún kò lè gbé kòkò òòṣà fara ẹ̀ kò lè dédé lọ́ra kòkò lọ́jà kó wẹ̀ gbogbo òun bọ́ òòṣà kò pọ́síbù ẹnìkan ni ìyá òòṣà ẹ̀ ẹnìkan ni bàbá òòṣà ẹ̀ tí yóò gbé kòkò fún tí kòkò ẹ̀ bá wá lókìkí ju ti ìyá òòṣà ẹ̀ lọ kò lẹ́jọ́ nù o lájọ́ tá a ti dá láyé lọ́mọṣẹ́ ti máa ń lókìkí jọ̀gá lọ. èèwọ̀ tó wà ń bẹ ni pé iṣẹ́ tí ò bá mọ̀ ni ò gbọ́dọ̀ dáwọ́lé ihun tí ò bá mọ̀ ni ò gbọ́dọ̀ ṣe tó bá ti ń ṣe ohun tí ò mọ̀ ó ti dolè ó do ní jìbìtì yẹn ni kẹ́ ẹ mú kẹ́ ẹ pè jáde tẹ́ ẹ bá mi tó gbé ń ṣe òòṣà fún yàn kẹ́ ẹ débẹ̀ kẹ́ ẹ bi léèrè pé kí ló fà á ṣé bọ́ ṣe ń dóṣù òòṣà lélẹ́yìí tó bá jẹ̀bi yẹn tẹ́ bá bú ńgbà náà máa bá yín bú àmọ́ ẹni tó ṣe pé ńgbà tó gbà kòkò òòṣà ó fẹ́ dóṣù fún yàn ó lọ pé ìyá òòṣà ẹ̀ wá ìyá òòṣà ẹ̀ ló wá bá dóṣù fún ẹni tó fẹ́ dóṣù òòṣà fún ó ti ṣòdodo o títí láyéláyé níwájú mi olóòṣà ni o oníṣègùn tó fẹ́ tẹ̀fá fún yàn ó lọ pé babaláwo tó mọ fátẹ̀ àwọn babaláwo kó dùdé wọ́n kó lùdé wọ́n tẹ gbódù sílé ẹ̀ wọ́n ṣí gbódù wọ́n tẹ̀fá wọn mú wọn gbódù wọ́n ṣòro rẹ̀ pé àtẹ̀ bá bá wọn bú èmi ò ní bú o ó lè jó oníṣègùn lóòótọ́ ṣùgbọ́n òun náà lọ gbódù òde ó tó gbódù wọ̀ tó tó bá ní gbódù ńlẹ́ kò lè ń o torí pé yóò máa wọbẹ̀ jáde torí pé ó ti tẹ̀fá nígbà tí iṣẹ́ bá kàn tó fẹ́ ṣe ń bẹ̀ ẹni tó rọ̀ ọkàn ni ó lọ ṣe babaláwo ni ó lọ ṣe pẹ̀lú àṣẹ àwọn awo ìlú ẹ̀ tó bá ti láṣẹ àwọn awo ìlú nínú èmi ò takò kí làwọn awo ń wò tó fi lagbódù àwọn awo tó bá fẹ́ kó níṣègùn lagbódù nílùú wọn àwọn ni wọ́n ti lọ bá ńgbà tó fẹ́ lagbódù pé àwọn ò fẹ́ kó lagbódù nínú ìlú yìí tó bá fẹ́ tẹ̀fá wa logbódù wa àwọn tó dẹ̀ fẹ́ kó wa logbódù òun ò ní gbà kọ́tọ́mà ní kọ́tọ́mà tó bá fẹ́ wàhálà tó fẹ́ wá jólódodo ẹni tó mú wá tẹ bá ń lè rẹ ò ní fohùn gbálẹ̀ ò nílùú jìbìtì kálukú lọ́mọ̀nà tó ń tọ̀ kó tó kó kọ́tọ́mà náà jọ ọkọ̀ wa lajúlẹ̀ kó wá gbà lọ́wọ́ òun so gbogbo eléyìí ní ká kọ́kọ́ jọ wò ká tó máa bú ẹnikẹ́ni nídìí ìṣẹ̀ṣe o ohun tó kọjú sẹ́nìkan ẹ̀yìn ló kọ sẹ́lòmíì ẹ̀yin tẹ́ ń bọ̀ lé ẹ ṣàtúnṣe o ẹ ṣàtúnṣe o ẹ ṣàtúnṣe o orí yín ò ní burú pàápàá jùlọ kẹ́ tó máa dáwọ́lé ọdún kẹ́ tó máa dáwọ́lé ọdún ẹ róore o ìwọ olóòṣà tó gba kòkò òòṣà tó bá fẹ́ bọ òòṣà ẹ sọ fún wọn pé o fẹ́ bọ òòṣà má sọ fún wọn pé mo fẹ́ ṣọdún òrìṣà mélòó lọ́dún tẹ́ ẹ sọ di yẹlẹyẹlẹ
mélòó lọ́dún oṣù ló pọ̀ ìkan lọ́dún oṣù ló pọ̀ láyé ìkan lọ́dún kí ló dé tẹ́ ẹ wá mọ́dún tẹ́ ẹ sọ di ọjọ́ ìbí ìwọ sọ pé ó fẹ́ sọdún Ṣàngó ìwọ pé ó fẹ́ sọdún Ọbàtálá ṣé Ṣàngó gan dá ọdún ṣe nígbà tó ń wà láyé ń bọ̀ lọ́bàtálá gbé ń dádún ṣe nígbà tó wà láyé gbogbo wọn ṣọdún pọ̀ ní nínú yàrá irúnmọlẹ̀ wọn wọ́n ṣọdún pọ̀ ní yàrá ìgbàmọlẹ̀ wọn ó lẹ́ni tí wọ́n ṣọdún fún ìyẹn làtúnṣe tèmi ń bẹ̀ yín o gbogbo tó bá mọ̀ pé òun fẹ́ máa ṣọdún fẹ́ pè lọ́dún èmi ò ní máa pè lọ́dún bọ̀ fi ọdún sí àsìkò ọdún fi ọdún sí àsìkò ọdún tó bá di ìṣẹ̀ṣe dé àsìkò ìṣẹ̀ṣe dé torí odidi oṣù kẹjọ ọdún tó máa fi parí oṣù ọdún nìyẹn general ọdún gbogbo oníṣẹ̀ṣe nìyẹn àtijọ́ mú ìwọ ò ṣe mọ́jọ́ ọdún ẹ̀ sí kan nínú ọjọ́ nínú oṣù mẹ́jọ yẹn out of 30 days mọ́jọ́ ẹ̀ sí kan kó tó wá wo gan oṣù kẹjọ tá a tún wí gan kò tún pé 30 gan 20 days la múnú ẹ̀ láti máa bẹ̀rẹ̀ ọdún láti on the 1 August 1 a máa parí ẹ̀ sí August 20 ìwọ ò ṣe wá mọ́jọ́ kan láàrin August yẹn kó fi ṣọdún òṣà ẹ̀ ìlú máa dùn yúgbàyúgbà kẹ́kọ̀ọ́ níbi ọdún wọn ká lọ sọ́dọ̀ ọdún ẹlòmíì kẹ́kọ̀ọ́ níbi ọdún ilé ká lọ sọ́dọ̀ ọdún eléyìí. ní ìgbà àtijọ́ gan ó ní oṣù tí odidi ìlú máa ń tẹfá lọ bí ìlú òkè léèrè ọtí mo sọ yìí gbogbo ọmọ wọn tó wà lájọ́ ọmọkùnrin láti bàbá yìí o ọmọ àtẹfà ilé máa tẹfà tiẹ̀ ilé máa tẹfà tiẹ̀ kọ́sọ́mà tó wà lé kò máa mú wa lé ọmọ àtẹfà kẹ́lẹ́ máa tẹfà lásìkò onígbà tẹ́ngbà yẹn tó fi ń dùn. àtijọ́ mú ọgọ́sì o láti August 1 títí di on the 20 lọ́dún ní gbàgede ọdún àpapọ̀ ọdún tí gbogbo wa máa close ọdún. kí ló dé tí wọ́n wá fi ìbọ òrìṣà ẹ sáàárín kan nínú ẹ̀ kó mọ̀ pé ó fẹ́ ṣọdún tàbí kó kúkú fi ọdún òṣà ẹ sí àsìkò January kó mọ̀ pé dídí January o ò ń ṣọdún ọdún tuntun náà láṣẹ ẹ wọ̀ ọdún yìí wà nílùú kò tí ì lọ tàbí kó ẹ mú sí December tá à ń palẹ̀ mọ́ ọdún tá à ń fẹ́ gbọ́dún lálejò oṣù méjì yẹn lóṣù ọdún January and December àjọ níní kò jẹ́ nìkan ló ní àwa oníṣẹ̀ṣe kan la ní àwọn wá bá wa ń bẹ̀ ni January and December and January ọdún ni ó ṣe mú kan nínú gbogbo ẹ̀ kó fi ṣọdún tiẹ̀ tó pọ́dún ló fẹ́ pè tọdún yẹn bá ti kọjá tọgọ́sì ti kọjá ó ṣe fi ọdún yẹn sínú oṣù kẹfà ọdún tá a tó ti yàn láàyò tó jọdún fún àgbáyé tába ti dé látòkè ta ṣe kílódé kí kálukú yóò bẹ̀ sí ní pẹran fúnfá yín gẹ́gẹ́ bí mùsùlùmí ṣe máa ń pẹran tó bá ti pẹran ní yídì wọ́n bẹ̀ sí pẹran lé wọn. iná ò ṣe ṣe bẹ́ẹ̀ ẹja apakínní pọ̀ kó nítumọ̀ o ọlọ́dún yẹ́lẹ́yẹ́lẹ́ lèmi kọ̀ mo gba yín níyànjú ni ẹ yọ kúrò ń bẹ̀ ẹ jẹ́ ká jọ lo on the 20 ká máa fi ṣọdún lé wa ká máa ṣe ká máa sọ kí wọ́n bọ fáyẹ kí lè bọ fáyẹ kí wọ́n bọ Ṣàngó kí lè bọ ṣàlá kẹran kún lù ú. kọ́ọ̀yàn máa jẹ kó máa mú kọ́jọ́ yẹn lè nítumọ̀ sí gọ́fmẹ̀ntì kọ́jọ́ yẹn lè nítumọ̀ sí gbogbo àgbáyé kọ́jọ́ yẹn lè nítumọ̀ sí nǹkan tá à ń ṣe tá a bá jọ sponsor on the 20 tá a mójútó tí gbogbo àgbà gẹ́gẹ́ bí ọjọ́ ọdún wa ànípẹ́ là ànípẹ́ gòkè ànípẹ́ délẹ̀ lérí àmọ́ mi ò jù bẹ́ẹ̀ lọ fún yín ní yàrá ṣẹ̀ṣẹ̀ ní tèmi o mímọ̀ là á mú yín gbọ́ o ìgbà mọ̀ là á fún yín gbà aláṣeyọrí lẹ máa jẹ́ o gbogbo ẹ̀yin èèyàn mi nílé lóko lẹ́yìn odi ẹ̀ mà ní jìyà o ìyà ò ní jẹ yín ẹ̀ ní tòṣì orí burúkú ò ní kàn yín àṣeyọrí lẹ máa ṣe lọ́jọ́ gbogbo o iléeṣẹ́ Get a Better Life TV lágbá Olódùmarè iwájú báyìí lẹ mú un rù sí òkè lẹ máa lọ iléeṣẹ́ yín ò ní jóná iléeṣẹ́ yóò ní dàrú lágbá Olódùmarè kékeré la bí ẹni sínú igbó erin ṣe bẹ́ẹ̀ erin yàṣọ kékeré la bí ẹfọ̀n sí ọ̀dàn ẹfọ̀n ṣe bẹ́ẹ̀ ẹfọ̀n yá àjànà kékeré jòjòló la bí àgbámìrèrè sínú oko àgbámìrèrè ṣe bẹ́ẹ̀ ó yọ̀wò lórí ṣanṣanṣan erin kì í gbénú gbókan àìnọ́lá ẹfọ̀n kì í gbénú gbá ìníyì ẹja kì í gbénú mi ráre lágbá Olódùmarè ẹ̀ ní ráre láyé iléeṣẹ́ yóò ní dàrú iṣẹ́ ìyá aṣọ yín dolówó aṣọ yín dọlọ́lá aṣọ yín dọlọ́rọ̀ gbogbo èròǹgbà yín tẹ́ fi dá léṣẹ́ sílẹ̀ yóò wá sí ìmúṣẹ ẹ délẹ̀ lérí ń bẹ̀ ẹ là ẹ lu o ẹ tún sọdún ọ̀là lẹ̀ pẹ̀rẹ̀gẹ̀dẹ̀ torí ọ̀tọ̀ ní kéèyàn ọ̀là ọ̀tọ̀ ní kéèyàn ó lu ọ̀tọ̀ ní kéèyàn sọdún ọ̀là lẹ̀ pẹ̀rẹ̀gẹ̀dẹ̀ bí èèyàn bá là ẹni yẹn gun mọ́tò dẹ̀ kọ́lé
ó dẹ̀ ro jẹun ó ń bọ́ ọmọ ó ń bọ́ ìyàwó béèyàn bá lu ẹni ẹ ti dá kọ́ńpìnì sílẹ̀ ṣẹ́ni tẹ́ ẹ bá ti wá sọdún lápẹ̀rẹ̀gẹ̀dẹ̀ gbogbo ọmọ tó bí ti là lójú ẹ̀ ìdílé ẹ̀ ti di ìdílé bílíọ̀nìà ó ti dá iléeṣẹ́ ilẹ̀ tí gbogbo ayé ń ṣiṣẹ́ lábẹ́ ẹ̀ ó ti kó olólòṣì ó ti jẹ́ pé gbogbo àgbáyé ni wọ́n ti mọ ọjà tó ń tà gbogbo àgbáyé ni wọ́n ti mọ àrà tó ń dá ẹ̀yin náà ó là ẹ̀ lu ẹ̀ sọdún lálẹ́ pẹ̀rẹ̀gẹ̀dẹ̀ yóò rí bẹ́ẹ̀ yóò ṣe bẹ́ẹ̀ lórúkọ Ọ̀rúnmìlà mímọ́ alágbàwí àtolùdáǹdè wa o àṣẹ.